ẹ kú dédé àsìkò yìí ní gbogbo bí tẹ bá ti láǹfààní láti máa gbọ mi olúwa tóbi lọba dára mọlá gbámọlédì ló kọ mi láti ìtànà èdè tv fọ́nrán kan ló tún tẹ wá lọ́wọ́ láti ìtànà èdè tv lórí bí àwọn fúlàní kan ṣe lọ ṣòro bí agbọ́n ní ìjọba ìbílẹ̀ sàgámù wọ́n ń pè bẹ́ẹ̀ ní ìráyè sàgámù ló wà ní ìjọba ìbílẹ̀ sàgámù lẹ́yìn mo sinmi ohun tá a gbọ́ ni pé láti bí oṣù méjì sẹ́yìn ni wọn ti kòfìrí àwọn kankan lórí ọrọ àwọn fúlàní ṣùgbọn wọn kọ bí ara sí ní báyìí àwọn fúlàní wọn ti lọ sí agbègbè yẹn wọn dẹ ti dáná sun àwọn ibi tó jẹ kinní wọn bẹ tí wọn ti ń ṣe bùgbé wọn ti dáná sun gbogbo nǹkan tó wà ń bẹ bó la wá fẹ bá yàrá já lórílẹèdè yìí ẹyin aráàlú sàgámù mo ń bá wọn sọrọ ọmọ wẹrẹ mi sọrọ o ẹ jẹ ká ṣọra o ẹ jẹ ká ṣọra wọn ti wọlé tẹni ádẹmọ a mọ ojúlọlá kan fi ń sọrí o ẹjọ torí ọlọrun o ká ẹ bá ti ń kófìrí nrẹ buraarífọ omi dúnkokò mọ ètò ààbò ẹ tètè jẹ káwọn elétò aláàbò kan gbọ sí kó má dẹ dìgbà rò má wá fẹjú kẹkẹ kó má dìgbà tó máa fẹjú kẹkẹ bí iná inú ọyẹ ẹjọ bí iná inú ẹrùn ẹ torí ọlọrun ẹyin ará sàgámù kí wọn ṣe sàgámù nìkan o àwọn everybody ni mo bá sọrọ báyìí tẹ bá ti ń kófìrí pé àwọn nǹkan kan fẹ máa ṣẹlẹ tó yẹ pé ó ń dún kòkò mọ ètò ààbò ẹ jẹ ká wọn elétò ààbò gbọ kó tó di wàhálà a ò ní bọjọ lọjọlọ ó yẹ ẹ tètè wo fọnrán náà kẹ wo nǹkan tó ṣẹlẹ ní ìráyè níjọba ìbílẹ sàgámù olúwa tòbí lọba dára mọlá glamolid ló kọ tèmi láti ìtànà èdè tv ẹ jọ nítorí ọlọrun ẹ bẹrẹ sí ní like ìtànà èdè tv lórí facebook kẹdẹ wá subscribe sí lórí YouTube channel láti lè máa gbọ́ àti láti lè máa wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lágbàáyé ẹ ṣe púpọ̀. ẹ ti rí i pé ogun ti dé sílẹ̀ yorùbá báyìí ẹ̀yin tẹ́ni irọ́ ni pé wọ́n lè attack sàgámù ìráyè ní abúlé tàwa yàbí ìráyè ṣe ti rí lẹ́yìn mo sinmi filling station NNPC gbogbo base àwọn fúlàní òun ni àwọn ọmọ ìyá wa ti kápá wọn báyìí ṣe ti rí wọn ti ń jẹ́ ọ̀gbẹ́ láti bí oṣù kan kò kàn mí. ṣe rí nǹkan tó ṣẹlẹ̀ ni pé ó ti pẹ́ láti bí oṣù méjì sẹ́yìn ni wọ́n ti ń kidnap ní bíbáyì ìgbà tó wá di ilé ní yìí ni wọ́n gbé K-47 ni wọ́n wá fèsì àwọn tó wà ní abúlé so wọ́n dẹ̀ ti gbé ìyá kan lọ bọ́ adúpẹ́ lọ́dọ̀ ọlọ́run pé àwọn tó wá fèsì náà àwọn ọdẹ náà ni so kó tó di pé information kan ó kàn wá lára anida ti dárúkọ àwa ti information kàn lára tọrùn àwa pé ká wá sí bíbáyì ìgbà tá a máa dé báyìí so gbogbo abúlé wọn lélẹyìí wọn ti kó ìyàwó wọn lọ lánàá láì mọ pé wọn fẹẹ ṣe operation ní lẹni gbogbo wọn ìyàwó wọn wọn ti kó wọn kúrò mí gbowó ìbàyìí ìgbà tó máa di èní yìí ni wọn ṣe wàá bẹrẹ iṣẹ pẹlú AK-47 but kó tó di pé adé bí àwọn ti abúlé yẹn náà wọn náà gbìyànjú wọn ṣakitiyan torí àwọn ọdẹ náà ni wọn but wọn ríyàn méjì mú nínú wọn but àwọn méjèèjì yẹn gbàdá máa fi mú wọn àwọn ọlọpàá ti dé bá wọn bẹ so àwọn ọlọpàá wọn ti gba àwọn méjèèjì yẹn wọn ti kó wọn lọ sí police station so ibẹ náà là ń rí kọfà yìí tí ẹ ń rí bó ṣe ń lọ yìí so ó ti dé o ìṣàgà màsù àti padà o. ọmọ yorùbá ẹ jẹ ẹ má sùn gbogbo àwa ta kọ òkè bóyá ṣeréṣeré ni kò lè kan ṣàgà òun lẹ ti rí yẹn o gbogbo ẹyin bá lọ oníjẹkújẹ tẹwà ní rẹmọ tẹwà ń lẹ yorùbá ẹyin ọba tẹ ń gbọ fúlàní láàyè ṣe pé ìlẹ̀ ń gbọ̀bọ̀dẹ fúlẹ̀ yorùbá báyìí ṣe ti rí torí ẹ ẹ má dẹ gba fúlàní láàyè mọ ogbà ẹyin tẹ bá ìgbà fúlàní láàyè lórí ilẹ̀ yín ẹ tètè máa lé wọn ṣe ti rí ogun ti dé o kò yẹ ṣeréṣeré o.